ni mo jẹ́ fún Ooni Ile Ife Láéláé Deji Ìlú Akure ló ṣàlàyé. Aláyélúwà Deji Ìlú Akure, ọba Aládétóyìnbó Ògúnládé Aládélùsì, ó tún ti fìdí rẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan sí wípé ọmọ lòún mà jẹ́ fún Ooni Ile Ife. Ọba Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kẹta, ọba Aládétóyìnbó Adélùsì, ó mà sọ wípé ìtàn fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn àlàkalẹ̀ àti ìlànà táwọn baba làwọn tí wọ́n fi lélẹ̀ ìlú máa ń tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Deji Ìlú Akure, ó máa sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ọdún kẹwàá rẹ̀ lórí àpèrè àwọn baba ńlá rẹ̀ lópin ọ̀sẹ̀ tó mọ̀ kọjá o ní ìlú Àkúrẹ́. Inú mi dùn láti rí bàbá mi Ooni Ile Ife níbi ayẹyẹ àjọ̀dún ọdún kẹwàá tí mo ti gorí ìtẹ́ àwọn baba ńlá mi nílùú Àkúrẹ́. Láìsí àní-àní, Ọ̀ọ̀ni ni bàbá gbogbo ìran Yorùbá lónìí. Ó ní bàbá Deji Akure o, ọmọ Ọ̀ọ̀ni sì ni mí o. Ó ní mo jẹ́ láíláì, nǹkan tí mo jogún bá lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n ti jẹ Deji Akure sẹ́yìn nìyẹn. Deji Akure ló sọ bẹ́ẹ̀. Ọba Aládélùsì, ó máa ṣàlàyé wípé lóòótọ́ ni Àkúrẹ́ tóbi ju Ilé Ifẹ̀ lọ, ṣùgbọ́n ó ní Ilé Ifẹ̀, ó ní gbogbo ìran Yorùbá ti ṣẹ̀ wá. Deji Akure ní Ifẹ̀ mọ̀ ní ilé àti orírun ìran Yorùbá, níbẹ̀ sì ni gbogbo àwọn ọba tó ń dádé nílẹ̀ Yorùbá ti ṣẹ̀ wá o. Ọba Aládétóyìnbó, ó mà tún dúpẹ́ o, ó dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnòyè kẹta tó jẹ́ alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ondo fún bí ó ti wà níbi ayẹyẹ náà. Ọlọ́wọ̀ wà níbi ayẹyẹ náà pẹ̀lú bàbá mi. Ìdùnnú ńlá ó mà ló mà jẹ́ fún mi o bí mo ti bá wọn méjèèjì lórí ìjókòó nígbà tí mo rìn wọlé o. Ọ̀ọ̀ni béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mi ò fi wà níkàlẹ̀ kí àwọn tó dé. Mo sì dá Ọ̀nìrìṣà lóhùn pé tí kábíyèsí bá tiẹ̀ wà níjókòó fún wákàtí mẹ́wàá kí n tó dé o, èmi ọmọ wọn náà ni wọ́n wá yẹ́ sí o, nítorí ọmọ Ọ̀ọ̀ni ni mo jẹ́. Kò sí bí ọmọ ṣe lè dàgbà tó, ọmọ ló sì máa jẹ́ fún bàbá rẹ̀. Ọmọ ni èmi Deji Akure jẹ́ o fún Ọ̀ọ̀ni. Ọ̀nìrìṣà wá láti bu ọlá fún ọmọ rẹ̀ ní. Deji ló sọ bẹ́ẹ̀. Ṣáájú lọ́dún 2016, ó ní Deji Akure, ó mà ló mà sọ wípé gbogbo àwọn ọba aláyé tí wọ́n bá lè sọ wípé Ilé Ifẹ̀ ńlá wọn ti ṣẹ̀ wá, òun ló lè sọ wípé ọmọ Odùduwà làwọn. Ọba Aládétóyìnbó, ó wá sọ wípé ìdí nìyí tí gbogbo èèyàn fi gbọdọ̀ máa bu ọlá fún ẹnikẹ́ni tó bá wà lórí ìtẹ́ Ooni Ile Ife, torí òun ni bàbá ìran Yorùbá àti pé o ló ń sojú Odùduwà. Deji Akure, ó mà tún fi kọ́rọ̀ rẹ̀ wípé nítorí ìtẹ́ Ọ̀ọ̀ni òun ló ń sojú ìtẹ́ Odùduwà, òun ló fi yẹ kí gbogbo ọba nílẹ̀ Yorùbá kí wọ́n máa bu ọlá fún Ọ̀ọ̀ni o. Ọba Aládétóyìnbó ní Deji Akure láti orí àwọn tó ti wà lórí ìtẹ́ náà láti gba ìwáṣẹ̀ títí di àsìkò tóun yìí kò kọ iyán Ooni Ile Ife kéré rárá o. Kábíyèsí, kádé ó pẹ́ lórí yín, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káàsì ó pẹ́ lẹ́nu kánni kése o. Àdúràgbòlúwa Tóyìn ló ń jábọ̀ láti kàn ní eyayorubaworld TV. ẹ wò wá, ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment, ẹ má tún gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa ráwọn ètò alọ́kòjọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. Ẹ ṣé pọ̀ tẹ́ ń wò wá o, a kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa o.